on gbe baba gan ni baba gan na sorry sir sorry baba yi ko fe sise oluwa baba mo soro 1963 on peja lori okun lati Ghana fun ara Olorun ohun lo da wa oko ojo mi o awon angeli de ba wa oko yen de babish Jesus Christ ibi to ti ma bere ise fun mi ni o wa lohun oni sise oluwa e Olorun ni so ni sise mi un ni ya oni leni Olorun wa so fun wo bi mo gbe ogogoro saye e to ba ti mo gogoro lo ma sise oluwa to ba ti mo gogoro lo ma sise oluwa to ba ti mo gogoro to ba ni bayi le oluwa lo ma won mo gun we ti gbo ti ju igi ma to ba n soro igi ma n teri ba ni seri o ma mu ego godiji e mo godiji o didi bottle godiji yen lo ma mu e sa godiji yen a ma lo more than 3 hours ojo meta lara e ko to wa oke ti godiji yen ba ti tan ba ko tun sise oluwa mo ni yen ran mi seyan kan ta le o ta ta ro ba ni mi me ta fi lo e won ran mi se nbo unless you see me boni so wa pa ah iwo la n ba wi kilode oju re si le kankan kan ah jo kilode eh kilode kilo fa kiki so won ko bo si wa yi oni soro sa iwo gangan ni soro mi iwo gangan ni soro eh leyo ti apa gangan se isoro ba na ni awa n bo so eh dako mo binu kilode ti iku so omo di important ki tin pa omo mo wo lowo lai se jaro iku o kan bere si a mo gba won ko lori abi kankan ni pe a mo ti e ba mi pa eja kilo de ti ku pa omo mo wo lowo onko se e mo mi wi tele e mi o mama mo ni bo ni mo ti mo e mi bo kini mo be fa yo ni wi pe baba gana yi awon eyan ma nwo apato lohun gbe saye eyan won de mo pe olohun gangan wa ninu aye e oye awon to ba ti bu bayi olohun a tun ma fi aja won e oye awon to ba ti baba gana ohun na o ni yawo ko bimo ati baba lo ngbe tori pe ko se awon eyan la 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 won wa nba awon eyan la la gbogbo awon baba ngida awon ti lo bi odanju ma yen lo ma ko ndo jam barak won ti da nkan ton da ti gbogbo won ti wa nba sugbon igba to ma ku sa baba gbogbo agbaye lo si ku baba gana mi ro pa won woli ta won wo won yi to ti ku to ti ku mi ro pe po si baba gana po si won o da to ti baba gana sa o di dia ni kan lo lo ra po si wa lati America ton fi si baba gana o lagidi ko fe gbo ise oluwa keyan wa kenu lati gana wa si babish ngba ti keno yen to de waju ibi omi gangan olorun so fun pe oya bere ise mi lo le mi iwo ni gba fun ese olorun a pe yes ibi ti mo ti fe lo egan mo gbe wa mo gbe wa to ba wa ogogoro lo ma fi mo ma wa ba mi sise praise the lord hallelujah emi ma royan pin o beti ma so ogun ma logo logo ba shit eniyan ba paro problem se mi ni pele eyan niyan